Ọlọ́run Elédùmarè ọba ògóògó, ọba àjíkí, ọba àjígẹ̀, ọba afẹ́nifẹ́re, ọba àjòwàpè, agbénimọ́dẹ̀yìn, afúnimọ́ṣèrègún, ọba alógúnlọ́lá àní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbàrà àdúgbò, abọ́ ọ̀gbọ̀gbọ̀ tí fi yọ ọmọ ẹ̀nú ọ̀fìn. Ìbà dá gbogbo wa bá kókó èrò ọ̀kàtàkọ́ wa bá lóṣùn. Aṣọ mẹ́rìndínlógún báyìí lásán ṣàpọ̀nà. Ọ̀kan ní yémeyéme gbẹ́kin, ọgọgọ rúmọrúmọ, apanimọ̀hágún olókìkí òru. Ìbà lọ́wọ́ yín àti dìímọ̀jẹ èèyàn. Ẹ̀yin náà lájẹ ẹran òru ajẹ́dọ̀ èèyàn mọ́bì, àtòrò òru jẹ́ fún ọ̀gá lanta. Ìbà yín o, ẹ má jà ṣìṣe o, abẹ̀yìn ni. Láàlú ògiri òkú dọwọ́ rẹ, ọba ẹlẹ́kùn sunkún kẹ́rù ọba ẹlẹ́kùn ọba dásọ̀rọ̀ tí ò tó dá sí. Ẹlẹ́kùn sunkún láàárọ̀ yẹn sẹ́jẹ̀, onímẹ̀sùnmí láàárọ̀ yẹn sùn fún ẹbọra jíjẹ́ látọ̀ pa. Láàlú dọwọ́ rẹ lónìí má jẹ́ kílẹ̀ Yorùbá ó bàjẹ́, má jẹ́ arógun pẹ́ ń túká. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkẹ́rẹ́ alápòkà tó dá lápò orí bí kò lójú bá ilé alánú. Ilẹ̀ ìbà rẹ o, má jẹ́ àṣìlẹ̀ tẹ́, má jẹ́ àtójú lẹ̀ mọ́lẹ̀, má jẹ́ gba ayé ogun alẹ́sẹ̀, má jẹ́ àjẹsọ́fìn àwọn àgbàlagbà. Aṣọ ọ̀kà ènìyàn má jẹ́ àtẹ, ẹni tá ṣẹ̀ tá bẹ̀ tí ò ní gba Elédùmarè ó dọwọ́ rẹ lónìí. Má jẹ́ àbárù wọn tó papọ̀. Ẹ̀yin ènìyàn mi, ọ̀rọ̀ bárùmárù fọ́ lọ́rọ̀ tá a mú wá lónìí o. Ọ̀rọ̀ ńlá. Wọ́n ní tí èèyàn bá ń wá owó lọ, tó bá wá pàdé iyì lọ́nà, kí o gíráàbù yìí, torí ara bíi tí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀, ibi yìí náà ni ẹni tí ò ní yìí lówó, ẹni tó sì lówó lọ́wọ́ náà ní máa níyì. Ìbà. Nǹkan kan ṣẹlẹ̀ nínú ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu. Yorùbá mo fẹ́ fọ̀rọ̀ ẹ bá wí lónìí, nítorí pé ọ̀rọ̀ wa ó ti dé orí, iná ti jó lórí kókó lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Gbogbo wa la mọ̀ bí tí bàtà ti ń ta ìran Yorùbá lẹ́sẹ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá. Nígbà tí wọ́n dá ilẹ̀ Yorùbá rú, òmìnira wọn kọ́kọ́ gbà lọ́wọ́ wa. Ibẹ̀ láti kan jẹgbọ́n tá a kàn. Tápé wọn ò bá yé Western region jẹ́, regional system tá a lò ń gbà yẹn, wọn ò dàrú. Tí àgúnyè ìrósì ò dàrú. Ipò tílẹ̀ Yorùbá bá wà lénìí, ìbá ní agbára. Ṣùgbọ́n àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó bá ní kò bàjẹ́. Àwọn èèyàn wa, àwọn akọni, àwọn ẹni bí ẹni èèyàn bí èèyàn ńlẹ̀ Yorùbá ti gbégbésẹ̀ tó lákin lórí bó ńlẹ̀ Yorùbá ó ṣe gba ìdáhùndè. Ọ̀nà sì ti jìn níbi tá a bá dé. Tẹ́ bá wá wo ètò ìṣèlú tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà lénìí, everybody sáà ń sáré bí ó ṣe bọ́ sọ́dọ̀ tiẹ̀. Mo rí pé àwọn Yíbò náà ń gbìyànjú, ṣùgbọ́n àwọn wọn ò mọ̀ ń pa òṣèlú. Tá bá ń sọ̀rọ̀ òṣèlú, ẹ yọ Yíbò kúrò. Wọ́n like propaganda. Wọn ò mọ̀ pé kì í ṣe gbogbo nǹkan lèèyàn máa fi propaganda ṣe. Pé ẹ̀kọ̀ọ̀kan ẹ gbọ́dọ̀ jẹ́ kí ọ̀rọ̀ yín, kí fact máa wà ń bẹ̀. Níta sọ fáwọn Yorùbá kan gbà kan nìyẹn, pé gbogbo nǹkan kọ́ lèèyàn máa fi play politics. Ìgbà mi máa ń wà tó ẹ ti nídìí kẹ́ ló gbáǹkó kẹ́ ló dúdú ọ̀rọ̀, tẹ́ ẹ bá lò ó yóò affect yín. Ọ̀rọ̀ regional ṣe regional tí bàbá Tinubu ń tọwọ́ bọ̀ lọ yìí, wọ̀rùnwọ̀rùn ẹ̀ tí ń dilẹ̀ mú gan.
tó náà jẹ́ kó mọ iye wa pé October 1st ni wọ́n kéde ẹ̀. kì í ṣe pé kò ní sí ọ̀rọ̀ federal mọ́ o, federal máa wà bọ̀ wọ́n fẹ́ weaken central government tó kí central ò ní lágbára púpọ̀ mọ́, at least nínú allocation tí wọ́n sọ̀rọ̀ lé lórí nínú resources control wọ́n fún state ní 50% lórí resources ẹ̀. ẹ̀yin ènìyàn mi mo fẹ́ kẹ́ listen dáadáa sọ̀rọ̀ tí mo sọ yìí, ó wà very very important gan sí ìran Yorùbá. wọ́n fún state ní 50% lórí resource control, wọ́n wá fún central ìyẹn ìjọba àárín gbùngbùn ìjọba Àbújá wọ́n fún àwọn ní 20%, wọ́n fún regional ní 15%, wọ́n dà pé local government náà 15%, wọ́n ṣàpín ẹ pé state ti wà, ìlú ti fẹ́ ju bó ṣe rí tẹ́lẹ̀ lọ. mo fẹ́ kẹ́ gbọ́ àgbọ́yé kíní dáadáa o. nínú federal yìí 20% tó lọ sápò federal láti fi maintain àwọn nǹkan kan tí ò ní tó bá yá owó yẹn ní lọ́bẹ̀ mọ́, owó máa wà within the state so that state ó lè mọ handle affairs wọn. so regional wọn ò lè dá dúró. kíní yìí ń kọ àwọn Haúsá lóminú gan-an, àwọn Òkè Ọya ń kọ wọn lóminú gidi gan, ṣùgbọ́n wọn ò rí ibi gbé sí ibi tí Bọ́lá mẹ́rin ọmọ Tinubu tó tì wọ́n sí. níjọ́ kìíní àná tí gbogbo wa kó torú bàbá yẹn, mo ṣe fídíò kan lánàá, èmi kì í ṣe abáramóore jẹ ní tèmi, èmi kì í ṣe abáramóore jẹ. téèyàn bá ṣe dáadáa ẹ jẹ́ á sọ fún un. lórí eléyìí bàbá Bọ́lá Ahmed Tinubu mo kan sára sí ọ, ẹ kú ọmọ ṣe bàbá. àwa kéré ọmọ kékeré àṣẹ ìmí ìdí ni wá, a gbọ́dọ̀ pè yín ní, a gbọ́dọ̀ lu ọmọ fún yín, ṣùgbọ́n ìmọ̀ dé stage kan téèyàn ó lu ọmọ fún bàbá. bàbá ẹ kú ọmọ ṣe, ẹ kú àfọmọnìyàn ṣe, ìgbìyànjú yín ò ní já sásán. èmi mọ rírì yín o, èmi ò wá sí orí ìkànnì yìí láti wá entertain anybody, ṣùgbọ́n láti jà fún ìran mi kí ìran mi ó lè bá àtayọ nínú ayé. torí mo mọ̀ pé ògo kan ń bẹ tí ìran mi ní tí wọn ò rí lò níbi tá a dá wọn mọ́. ìdí tó gbé mi jáde pẹ̀lú ìkànnì mi yìí rèé. torí tá a bá ń pàtàn àwọn bàbá wa tó ti lọ, táwa ń sọ tàn àwa tá a wà lóde òní, èmi ń sọ nítorí kẹ́lẹ̀ bá mọ rí ìgbésẹ̀ táwọn bàbá wa ti ń gbé bọ̀ látẹ̀yìn àti níbo là ń lọ. torí ẹ̀ ni mo ṣe máa ń sọ fún yín pé ìtàn kì í dùn, ìtàn máa korò ni. torí tá a bá sọ fún ọ pé bàbá rẹ ò jókòó ń bẹ̀ yẹn rí, ó wà mọ́ àwọn bàbá mi ò jókòó ń bí tó sì jẹ́ lónìí, ó yẹ kí èmi ọmọ lè jókòó ń bẹ̀. kí ló dífá fún bàbá ó lè mọ́ dífá fún ọmọ, nítorí dífá fún bàbá lè mọ́ dífá fún ọmọ. ṣé ń gbọ́ Yorùbá mi yé dáadáa? mo fẹ́ kí Yorùbá mi yẹn yé yín. ìdíjọ́ kí n máa sọ kí n máa kálẹ̀ ẹ̀kọ́ kan báyìí ni pé mo fẹ́ kí ẹ understand ibi tá a ti ń bá bọ̀. wọ́n lọ́mọ òní bá pèlè ìyá rẹ̀ kó sasọdá, ń lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. nígbà táwọn bàbá Awólọ́wọ̀ fà á tápá àwọn òtó, ẹ wo ibi tá a wà lénìí. ẹ wá kìtìyàn àwọn èèyàn wa lórí bí ìlú yìí ó ṣe dáa níbi tá a bá dé. ìdí nìyí tó jẹ́ kí n máa kan sára sí bàbá Bọ́lá Ahmed Tinubu pé níbi tó bá dé yìí èmi kan sára sí. Tinubu ò rìnrìn àjò pé bóyá òun lè owó tí mo sọ fáwọn èèyàn táwọn èèyàn kì í mọ̀ nìyẹn. kò ní ìgbàgbọ́ òun fún alára rẹ̀ tí ń ṣe yìí, kò ṣàfihàn pé òun gan ní interest nínú second term. ẹ lọ kọ̀rọ̀ tí mo sọ lẹ̀ lénìí.
tọ́rọ̀ bá wáyé lórí ẹ pè mí jáde màá sọ in tó dánwò yìí òun gan ò bìlíìfù nínú second term pé ó lè wáyé ó sì lè má wáyé. Àwọn èèyàn dẹ̀ sọ káàkiri àgbáyé pé Tinubu ó lè jẹ́ òun náà the last president tí Nàìjíríà máa ní. He is working towards that. Ẹ lọ wo pattern tí fi ń rule lọ́wọ́lọ́wọ́ àwọn nǹkan tí ń jù kalẹ̀ tí Tinubu ń jù lẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ogun ńlá kan ní Tinubu ń fèsì l'Àbújá tẹ̀ ń wò yẹn. Èmi Àkànní Ọlọ́sànmọ́jọ́ mi ò yí ẹnu padà ṣùgbọ́n tí yẹn bá ṣe dáadáa ẹ jẹ́ ká sọ èmi kì í ṣe abáramóore jẹ́. Èmi kì í ṣe abáramóore jẹ́. Tí yẹn bá ṣe dáadáa ẹ jẹ́ á sọ fún. Tí yẹn bá sì kù díẹ̀ káàtó ẹ jẹ́ á sọ fún pé bàbá ntẹ̀ ṣe ń jò níyẹn ò dáa. Àwa la wá bá yín ta ní Tinubu ò ṣe dáadáa tá a ṣe kagun tó ti ṣe mistake. Lénìí èmi náà mo tún wá bá yín tí mo ní eléyìí tí ń ṣe lọ́wọ́ ìdá tí wọ́n bá fi lè rí kíní implement àti bọ́. Bó láṣẹ máa pa ọtí nípínlẹ̀ Ọ̀ṣun tó ṣe mọ̀ta trophy sẹ́nu pé trophy wọ́n fi polówó World Cup lọ́dún yìí. Ṣùgbọ́n tí àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun tí zonal brewery bá san tax ẹ̀ fún federal government, àwọn isba tó dá trophy nù ń jọ kínní àná ní Kano tí wọ́n fọ́ gbogbo trophy àwọn oníwà pín lájẹ́sì wọ́n ò pín ju ìpínlẹ̀ Ọ̀ṣun lọ. Yorùbá mi yẹn ò tí ì yé yín dáadáa. Ibi tí mo fẹ́ kí ròrí yín lọ nìyẹn o. Ní bí ọdún mélòó kan sẹ́yìn àwọn isba Kano wọ́n dá ọtí trophy nù ní Abẹ́dí ní Sábóngèrè ní Kano. Ibi kan àwọn pè ní Abẹ́dí ibẹ̀ ni mọ́tò máa tó sí tí wọ́n bá fẹ́ kó àwọn èrò tí ń bọ̀ wá sísàlẹ̀ sílùú òkè sílùú sàlẹ̀ ń bí. Ibẹ̀ la mọ́tò yẹn tí Abẹ́dí la máa ń pè ibẹ̀ ni àwọn mọ́tò tí máa line up tí wọ́n ti kúrò ẹ̀rí Kwara Express Ọ̀fà Express ẹ̀rí Abẹ́òkúta ẹ̀rí ilé Èkó ìbẹ̀lẹ̀ ti rí. Ibẹ̀ la ti máa ń wọ mọ́tò tá a bá ń bọ̀ wá sí ìsàlẹ̀ lọ́dọ̀ wa bíbáyìí ní Kano. Trophy ẹ̀rùn pé tí ọjà ó bá kúrò sálẹ̀ ń bí ibẹ̀ náà ni ó láǹdì sí torí ibẹ̀ ni ìdíkọ̀. So nígbà tí trophy dé Kano àwọn isba àwọn ọlọ́pàá sẹ̀ríà ní Kano wọ́n mú gbogbo ọtí trophy wọ́n dẹ̀ fọ́ tí fídíò gbé gbogbo ògò yẹn bá ṣe ń fọ́ báyìí wọ́n dànù. Táyé bá wà bóyá máa fi hàn yín nínú fídíò yìí. Wọ́n da gbogbo ọtí yẹn nù pátá gbàtán wá dànù tó tẹ́ wọn lọ́rùn. Allahu Akbar, Allahu Akbar. Wọ́n dá ọtí yẹn nù tó tẹ́ wọn lọ́rùn. Lénìí trophy sì exist nípínlẹ̀ Ọ̀ṣun wọ́n sì produce ẹ̀. The same trophy yìí ni wọ́n fi ṣe capture kan lórí World Cup tó fi ń polówó ẹ̀ lórí World Cup tó gbá lọ́wọ́ ní kíní ní Amẹ́ríkà. Tó bá wá wọlé lórí trophy eléyìí tèmi mu tí wọ́n mu tá a san wọlé àwọn tí wọ́n ní zonal brewery yóò wá mú táàsì wọn wọ́n rẹ̀ mí tẹ̀sápò federal government. Inú táàsì yìí tá a máa fẹ́ ṣe sharing tá a máa ń ṣe lọ́dọọdún Kánò ó gbà ju ìpínlẹ̀ Ọ̀ṣun tí trophy ti jáde tí ń kiri trophy káàkiri Kánò ó gbà jù lọ. Nítorí bí Kánò ṣe tóbi tó ìgbà náà lọ́wọ́ wọn àní yọkúrò pé owó trophy ni mọ́. Isba ò ní sọ pé àwọn dá trophy nù mọ́ àwọn làwọn òjò tà. Yorùbá tó sọ yẹ kó máa yé yín o wọn ó gbà lájẹ shares. Ẹ má wàá jẹun parọ́ tàn yín jẹ àwọn tó gba lájẹ shares àwọn ò fẹ́ trophy lórí ilẹ̀ tiwọn. Now wàá fẹ́ ṣe regional system padà tí a bá wá ta trophy báyìí
tá bá ti bẹ̀rẹ̀ regional gbogbo tó bá wù tá a bá tà àtìrètí zonal bill bá jẹ́ ń bẹ̀ àpò state government ìpínlẹ̀ Ọ̀ṣun ni ó san sí ní táàsì so wọ́n mú díẹ̀ péréte wọ́n fún federal government díẹ̀ péréte wọ́n fún local government state yóò mú 50% nínú ẹ̀ so Ọ̀ṣun ó máa rówó tọ́jú àwọn èèyàn rẹ̀ fúnra rẹ̀ ṣe ti rí pé nípínlẹ̀ Ọ̀ṣun I need more breweries, more investment láti lè jẹ́ kí Ọ̀ṣun kó lóò túbọ̀ gbòòrò kó lò lé òkè sí torí àwọn ìlú tó jẹ́ àǹfààní jù tí ó rérè jù Èkó wà nù wọn Ogun State yìí wà nù àwọn ìlú tí ó jèrè jù torí tí Ogun State bá gba táàsì bíi lẹ́sẹ̀ ní IGR wọn ó wọ́ ti bíi 200 million for example ní o lóṣù kan Ogun State fúnra lára rẹ̀ ó mú 100 million wọ́n wá pín 20 nínú 50 tó kù wọ́n pín 20 sí central 50 ó lọ local government 50 ó lọ sí àpò regional tó di gbogbo ilẹ̀ Yorùbá mú ṣe mọ̀ pé nísìnyí báyìí ilẹ̀ Yorùbá ti di méje ó ti di state méje wọ́n ti kó Kwara mọ́ wa Ìlọrin ń padà bọ̀ lé ara wọn ròyìn ayọ̀ tó wà nù regional náà fẹ́ ṣe rèé o Ìlọrin tí àwọn Fúlàní ń kílẹ̀ pa wọn làwọn ní ń bọ̀ lọ́dọ̀ wa Ìlọrin ní ó sì keje àráyè mójútó lọrin ìyẹn ò túmọ̀ sí pé ká má ṣẹ̀sìn wọn tí wọ́n kò ní ká má ṣe ìgbàgbọ́ wọn tí wọ́n nígbàgbọ́ nú ṣùgbọ́n pé kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan ni kẹ́ẹ̀tù dànù ìbáàjẹ́ Ìlọrin ló padà di Mọ́kà Nàìjíríà èrè ni fúnlẹ̀ Yorùbá kí Ìlọrin ó di Mọ́kà Nàìjíríà èrè ni fúnlẹ̀ Yorùbá ṣùgbọ́n o ara South West ni ó wà ẹ lọ wo báyìí ṣe caption yẹn ẹ lọ wò ẹ rí mbẹ tí n bá ní àǹfààní àti mú wa ní fídíò dé parí fídíò yìí máa mú wa kẹ́rì so iṣẹ́ tí Bọ́lá Ahmed ọmọ Tinubu ṣe lọ́wọ́ nu ọmọ olódòdẹ tí ń fi gbogbo agbára tó ní fi ṣe gbogbo gbọ́dọ̀ work ní tipátipá torí ẹ̀ lèmi fi yìn èmi ò mọ́tẹ́lómi o èmi yìn bàbá Bọ́lá Ahmed Tinubu lórí eléyìí tọ́lọ́mbá ní kórìí ṣe torí ibi táriwo ti pọ̀ náà nìyẹn ọgbọ́n là fi jagun ọgbọ́n inú lèèyàn fi jagun wọ́n dẹ̀ ní mọ̀jà mọ̀sá láàmà kíkanjú akin tó bá mọ̀jà tí ò bá mọ bí èèyàn ṣe máa sá lójú ogun akin yẹn lẹ́ẹ̀ máa gbọ́ kó ti bógun lọ àṣírí bẹ̀rẹ̀ lẹ́gbọ́ lẹ́nu ilé nìyí tọ́lọ́mbá ní kó jàjà yé eléyìí àti bọ́ mo fún yín lọ́dún 2 sí 3 fúnra àwọn ará òkè ọ̀yà náà sọ pé àwọn ò ṣe mọ́ àwọn ń lọ ṣèbí tẹ̀tẹ́lẹ̀ àwọn náà ń sọ àwọn èèyàn mọ́lẹ̀ pé ẹ̀ ní lọ pé ànígbà fúnra ara wọn ni wọ́n làwọn ò ṣe mọ́ torí kì í ṣe gbogbo wọn ni wọ́n ní resource transfer fi control wọn àwọn pé Zamfara ní ìlú mélòó ló ní irú nǹkan tí Zamfara ní lọ́dọ̀ wọn gbẹgẹdẹ gbiná ẹ rí nǹkan gbẹgẹdẹ gbiná kò sínú state mẹ́fà tí mẹ́lẹ̀ Yorùbá látẹ̀yìnwá tí ò ní nǹkan kan gbẹ́kẹ̀lé àṣírí lẹ́gbọ́ lẹ́nu mi lẹ́ni nínú igbó Ọ̀yọ́ ilé tí wọ́n abandon náà ti wá náà sọbẹ̀ ní factory wọ́n kọ́lé síbẹ̀ wọ́n dẹ̀ ń pè bẹ̀ nínú igbó ẹ̀ wọ́n ń parọ́ fáwọn ọmọ nílùú pé inú igbó níbẹ̀ inú gbẹ́ àṣẹ ìlú wà ń bẹ̀ àṣọ Ọ̀yọ́ ilé ò parẹ́ àṣẹ ìlú ti dìde ń bẹ̀ táwọn èèyàn ti ń sọ bàtán sọ̀tún ń bẹ̀ gbogbo ẹlẹ́gbọ́ lákòókò bá tó gbogbo ẹlẹ́gbọ́ lákòókò bá tó tẹ́tí rí báyà bẹ́ẹ̀ rí ẹ wá gbọ́ nǹkan tó ọmọkùnrin yìí fẹnu sọ lórí ọ̀rọ̀ yẹn bó ṣe ṣe analysis ẹ̀. About to pass is going to give some people hypertension. So if you are not expecting Nigeria to be restructured under the administration of President Bola Ahmed Tinubu, this information, be careful with this information. But if you believe that Nigeria will restructure under this administration, this particular information is for you. Now, just in Nigeria Geopolitical Zone Bill 2026, I repeat, Nigeria
Geopolitical Zone Bill 2026, Nigeria into geopolitical zone by 2026. It is not 2027, it is 2026. I never expected President Bola Tinubu to bring this bill at this point in time. I was thinking that after he wins the election, then he will introduce this bill. I said it, that what the APC is planning, what Tinubu's government is planning, eyes have not seen, ears have not heard, neither has it come into the mind of any man. What APC and Tinubu's government is planning for 2027. You see, I said that I pity for Northern Nigeria. The restructuring that is coming, I just pity for Northern Nigeria and their leadership. They are the greatest losers in these reforms by President Bola Tinubu. So, Nigeria Geopolitical Zone Bill 2026. As of October 1st, 2026, Nigeria's 6 geopolitical zones will become official and constitutional organs of government. Listen very well. That is why we need a rubber stamp assembly, Senate. Yes, we need a rubber stamp. I said it before that under democracy, you cannot pass reforms under democracy because of the way Nigeria is structured. We are not a united people. So if you want to pass any reforms, it will be difficult under the democracy. This tax bill that Tinubu passed, if Tinubu was playing normal democracy, they will have stopped him. The northern part of this country will have stopped Tinubu. They will have stopped Tinubu from passing the state police. So we need a rubber stamp legislature to be able to pass these reforms. That is why the military performed more than civilian government. Most of these are infrastructure we have in Nigeria today was done by the military. Because the military will not need anybody to come and be debating what they will do. They will pass it as a decree. So we need a system, a democratic system that is autocratic. And that is the kind of politics Tinubu is playing. If Tinubu is not playing such politics, he will not be able to pass all these bills. Local government autonomy, state police, tax bill, and this particular Nigeria Geopolitical Zone Bill 2026. Like I said, I never expected this government to introduce this now. I was thinking after the election. So listen, so Nigeria will have 6 geopolitical zones, with each of them 7 states, 6 geopolitical zones. So each of these zones will have 7 states. Our constitution will prohibit the creation of any more states after this 42. So 7 times 6 is 42. So after the 42 states that this geopolitical zone bill is going to create, the constitution will prohibit any more creation of states. As I talk this thing to some people, it be like AI. It be like they are not believing their eyes. I say, Tinubu will shock a lot of people. See, this one we are even talking, now small. By the time Tinubu is through with what he wants to do, you see that Northern Nigeria, the Fulani political class and their influence, you go see Fulani people, you go see Northern politicians, you will pity them. They will become paper tiger in our politics because of the restructuring that is coming. You are there, Tinubu conquer Northern Nigeria, conquer Southern Nigeria politics. I've been alive. All the elections that have been conducted under Tinubu, which one Atiku don't win, which one Obi don't win, which one Erufai don't win, all the elections conducted under Tinubu. Tinubu trash Atiku, blue, black in Adamawa State. Tinubu trash Erufai in Kaduna State. Tinubu even trash Obi in Anambra State. All the states of Northern Nigeria, except for one state, is APC under Tinubu. All the southern states, whether you like it or not, they are supporting APC, whether you like it or not. So Tinubu capture everywhere, and your eye never, you still asleep on what is going on. Okay. Now, as part of this restructure, we will abolish the federal allocation regime, confirm, and replace it with resource control. My God, you see how this thing is sweet me. So see, I'm going to do a lot of analysis on this particular geopolitical zone bill 2026. As part of this restructure, we will abolish federal allocation regime. All these ones that governor, you go collect allocation, you can't go give bandits. You collect allocation, you can't send bandits to Mecca. Can't sponsor insecurity so that they pressure the government to may not become president. This federal allocation under this bill is banned. And let me inform you, there's nothing Fulani cabals, political cabals can do at this point in time. Like this particular point in time, there's nothing the Fulani cabals can do. The Fulani cabals, they are on the run. They are doing hide and seek. You know, US were there for Bauchi, US were there for Nigeria. They are torchlight there everywhere. So they are very, very discreet. The United States and Trump revealed that they seized equipment from Northern Nigeria. It was one of the biggest equipment they have ever seized from any terrorist organization. Analysis yẹn lẹ ti gbọ́ lẹ́nu ọkùnrin yìí. Ó ní fídíò kan tá a ṣe lánàá tá a sọ̀rọ̀ nípa bọ́nà ṣe bàjẹ́ tó l'Ógùn State. Àwọn èèyàn ti mọ mọ́nà wá lóríṣiríṣi ọ̀nà Ṣàngó, ẹ lọ wo Ṣàngó, under bridge Ṣàngó, ẹ lọ wo bó ṣe rí, ẹ lọ wo omi rọ̀gùnrọ̀gù, ẹ lọ kí n ti pọ̀ bí o sí l'Ógùn State ní Lagos State náà o, but most àwọn ibi tó mi ti yapa l'Ógùn ní Lagos State ẹ rí i pé third road ni wọ́n. Irú rẹ̀ ó ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ ní Ghana, ó ṣẹlẹ̀ l'Amẹ́ríkà káàkiri tá a rí.
bọ́ títí Ogun State inú pọ̀tọ̀pọ̀tọ̀ inú ẹbọ́tọ̀ kí ló fà á tí àwọn ọ̀nà ìlérò pọ̀ sí yìí tí wọ́n rí báyìí dùn ní lákòókò tá a wà yìí. Ẹ má jẹ́ ká dòun pẹ̀lú ẹ jẹ́ mú fídíò yẹn wá short video ní kẹ̀kan wò kẹ́rí state tí ọ̀nà wà l'Ogun State ẹ má bá mi ká lọ. So today I took a trip down from Ukaro heading towards Agbado, and honestly this is something that needs serious attention because I've not been to Agbado this year. Even I think I went there last year, yes, but I hardly go to Agbado except if I have something to do there. So we could not even use the main road because construction is still ongoing. So we had to pass through the inner street, and this is what it looks like. Mud everywhere. Everywhere is waterlogged. Movement is slow and stressful. Imagine. So what really surprised me is this. I finished secondary school in 2014, and this Agbado road has been under construction even before then. So imagine how many years this project has been sitting like that. Imagine. At some point, we could not even go further because the bike had to stop because the route isn't accessible anymore. So we're supposed to continue towards Rafo side and towards Ijoko Aze, but we couldn't. So I wonder how people are really adjusting to survive in this situation, because some traders who usually move goods through Songo to Agbado can't even pass there anymore, especially during rainy season. They now have to take a longer route to Abulegba, then Fagba, then come down to Shaga to Toyin, to Agbado or Okaro or Matogun or Lambe. So imagine. And the part of the project they started then is around I think from Agbado, yes, from Agbado down to maybe Rafco, then to maybe Juk, I don't know. So they did drainage, they did bridges for some of them, and many of them have been left unattended to. Some drainage parts are even getting blocked already. And when water sits like this, everything begins to wear down again. So it's more like they're wasting resources and money. So this is a sincere appeal to those in charge, relevant authorities. When projects like this are started, it really helps the community when they are followed through and completed. Because starting and leaving them halfway can make things even worse and difficult over time. This is the bridge that leads down to Agbado. So see weed on the bridge. See weed. Even the other bridge side, see the iron casted on it. Everything is already rust. So that's how bad it is. So we truly hope to see progress and completion soon. So if you live around this area or pass through here, what has your experience been like? Even people that do business here, how do you people cope with this kind of environment? Because it's a lot. Even me that moved down from Okaro to Matogun, is a lot for me. But this Agbado, no be for here, no be for here at all. So if you use this road often, ìyẹn bẹ́ẹ̀ yẹn ènìyàn mi mo fẹ́ fi fídíò kan hàn yín mo kàn fẹ́ kárẹ́rìn fẹ́rẹ́fẹ́ ni ṣe mọ̀ pé ọ̀rọ̀ àkàrà tá a sọ lánàá yẹn náà bàbá Bọ́lá Ahmed Tinubu fi ṣe kọ́mẹ́dì nìkan kọ́mẹ́dì ni ó mo kàn fẹ́ kẹ́wò kẹ́yìn náà rẹ́rìn tó ti pé ìyàwó rẹ̀ ní my dear wife ìyá alákàrà gbọ́ sí. Gentlemen of the press, ladies and gentlemen, my dear wife, the First Lady, Yalakara. mo kà mọ́ mú kọ́mẹ́dì yẹn wá fún yín ni pé kẹ́kàn fi ṣe agbẹjára lẹ́yìn ọjọ́ kẹta oṣù keje ọdún 2026 kọ́lọ́rọ̀ bá láàánú kọ́ mọ́ fi sọ rẹ̀ sọ gbogbo wa àní rí kò ṣe dáadáa nílẹ̀ Yorùbá ẹjá tó mọ̀ fàdúrà àrùn bàbá Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́ pé àwọn eléyìí tó tún kù tó tún fẹ́ ṣe a ti gbọ́ pé ó ti lift owó kan lórí ọ̀rọ̀ òní importation mọ́tò oríṣiríṣi àwọn nǹkan kan ló ti mú tí bàbá ti ṣe relief lórí ẹ̀ mo rò pé àwọn nǹkan táwọn náà dóde ńgbà yẹn ló ti ń yíìd but ní gbogbo ẹ̀ jùlọ mistake tí bàbá ṣe èmi ò yé sọ torí ijọ́ míì òun ló jẹ́ kí ìjọba yìí ó gbóná janjan bó ṣe gbóná janjan yìí lójú ó gbóná janjan ìyẹn máa wọ́ rẹ̀kọ́ rẹ̀ ní ìyẹn wọ́tàkọ́tà gbogbo èèyàn tí èèyàn máa rìn láyé ó dáa kí èèyàn lákòóyawọ́ kó dẹ̀ ní bí èèyàn bá ti ní àfojúsùn kó dẹ̀ tó ní àkóyawọ́ tí ò sí nínú ìjọba yín láti lẹ̀ ó fa tó jẹ́ kọ́tà ó pọ̀ torí mi ò lè má sọ wípé ẹni ọ̀rẹ́ tí èèyàn bá ṣe láyé
tẹ́ ẹ bá ní ká mú tó ń jẹ kúrò ń bẹ̀ ọ̀tá láàṣì gbẹ̀yìn òun ni gbogbo àwọn nǹkan tó ju yín rí yẹn wọ́n dẹ̀ mọ̀ pé ẹni tí máa ń fara gbẹ̀gbin ni now ẹ wo bí tó relief sábà ń kó wá bí ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ ẹ máa wò ẹ máa gbọ́ oríṣiríṣi nípa ẹ̀ but ti tèmi àwọn haúsá mo mọ̀ pé Bọ́lá Ahmed Tinubu náà ti prepare ara wọn ò ní í ṣe títí yín o lọ́dún tí ń bọ̀ ìmọ̀ jẹun parọ́ tẹ̀ ń jẹ wọn ò ní í ṣe àṣírí bẹ̀lẹ́gbẹ́ lẹ́nu mi a ní rí jù báyìí lọ lórí ìkànnì ilé nìyí tí dáfọ́ mákọ̀tún ètò mi wà lórí ìkànnì yìí èmi ti tòótọ́ bàbá àṣà.